أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والعاتب لما سبق الناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقدار العظيم. آمين. آمين. هدية مني إليك يا رسول الله صلى الله عليه وسلم. أكي أولون الله أكبر. يا النبي ومحمد عليكم يا ọlọ́run àtànú ẹ̀ kó bá gbogbo àwọn ẹni ọlọ́run. آمين. látòrí sheikh ahmed atijani رضي الله تعالى عنه. مولانا sheikh alhaji ibrahim niyaz رضي الله تعالى عنه. sheikh abubakar siddiq almiskin billah صاحب الإدراك رضي الله تعالى عنه. kó bá bá wa صاحب ولاية الكبرى فضيلة sheikh adam abdullahi alalori تغمده الله برحمته. آمين. kó bá wa مرحوم مفتي الكبير فضيلة شيخ كمال الدين الأدبي رحمة الله عليه. ọlọ́run wọlé àwọn bàbá tí a tọrọ fún ó fi kárí gbogbo àwọn bàbá wa jàǹkàjàǹkà láwọn àfa ńláńlá látọ̀dọ̀ bàbá wa lókè ààrẹ yẹ kárí gbogbo àwọn àfa ńláńlá. kọ́lọ̀ wọlé àwọn lọ́dọ̀ ọlọ́run. àkọ́kọ́ àdúrà mi bàbá wa pírẹsidẹ́ǹtì nàìjíríà bàbá bọ́lá ahmed tinubu tí bàbá wa dr abdulkadir amsat wa sojú wọn níbí àti bàbá smith ọlọ́run bá fi sọ ẹ̀sọ́ wọn آمين. dáàbò bò wọn آمين. jẹ́ wọn sọ̀kalẹ̀ dáadáa آمين. fún wọn láṣeyọrí. آمين. mo kí deputy governor Ọ̀yọ́ state ọlọ́run bá fún yín láṣeyọrí o. آمين. ààrẹ mùsùlùmí èka àdúgbò tí ń jẹ́ jàǹkàn torí àkókò. wọ́n gbọ́ mo kí bàbá wa tó jẹ́ president fún Ansarudeen ipò ẹ̀kọ́ ara fẹ́ra kú آمين. àti deputy wọn mo kí àwọn alájú wa Najimudeen Yasin àti gbogbo tí ń jẹ́ Ansarudeen lápapọ̀. bàbá wa àgbà bàbá wa imam nílùú Ìbàdàn bí àti gbogbo agbègbè rẹ̀ أدام الله حياته. ọlọ́run bá a ṣe bàbá pẹ̀lẹ́pẹ̀lẹ́ آمين. àti gbá wọn àtàgbá wọn ọlọ́run má fi kan dà wọ́n láàmú آمين. alibarikọ láwọn ni ọlọ́run mo fi ti gbọ́n kí gbogbo ti jẹ́ kábínẹ̀tì imam and alfas mo wá kí bàbá wa kíkẹ́ ọlọ́sọ̀ọ́ أدام الله حياته. mo kí bàbá wa Dr. Bari أدام الله gbogbo yẹn حياته. àgbàlagbà mo kí torí àkókò ni torí ọlọ́run mo kí bàbá alikubro أدام أدام الله الله حياته. bàbá حياته sehu Najimuddin. Najimuddin bàbá mọ́gàjí àgbà lókè ààrẹ mo kí yín o ọlọ́run ẹ kú ara fẹ́ra kù حياكم الله. Allahu Akbar ẹ kú ara fẹ́ra kù bàbá ọlọ́run jọjọ jìnnà síra wọn آمين. ọlá nàbí wa Muhammad صلى الله عليه وسلم. bàbá wa ní mọ̀mọ́ gbági bàbá ọlọ́run mọ́tà bá a dó tì í آمين. ọba aládìí iṣẹ́ dákun torí àkókò ni tá a bá sì wo Ansarudeen ẹ̀ rí pé wọ́n máa ń sọ Time factor. àkókò púpọ̀ أبقاكم. ọjọ́ òní ọjọ́ àdúrà ni أعانكم الله. gẹ́gẹ́ bí ìmáàmù Ansarudeen ti sọ ìmáàmù wa Sheikh Alhaj Abdulrahman Ahmad ẹ kú ara fẹ́ra kù àmọ́ Al-Qur'an أبقاكم الله. aya kan náà ní ká tí ó máa jẹ́ fìdáwò fún bàbá. أعانكم الله. bàdà bisimilahi rahman rahim ó ní inna
أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين. ọ̀rọ̀ wa dojú ẹ̀ ọlọ́run fúnra ara rẹ̀ yóò fún gbogbo èèyàn sọ̀rọ̀. Allah. a ní iná. Inna àwọn ọlọ́run. nahnu nuhyil mawta kú ọlọ́wàlá jí o. wa naktubu ma qaddamu. nàkútùbù máa kọ́ dàmú. gbogbo ohun tí òkú ṣe síwájú bàbá wa Fadilatu Sheikh marhum Muhyiddin Bello Àjàní ògo òní kú ká má ṣàdúrà fún ni bàbá ti ṣàdúrà ara wọn kalẹ̀ kí wọ́n tó lọ. Allah. àmánu karama tọ́lọ́n ṣe fún bàbá gbogbo èèyàn tọ́lọ́n bá ní kí star ó tètè jáde kí ó relevant tí ó fi kú o. Allah. ẹlòmíì ò kú wọ́n sì gbàgbé ẹ̀. Ìsìn bẹnu ayé. nísìnyí bẹ́ẹ̀ lọ ayé àmọ́ bàbá yìí relevant tó fi wọ Ilẹ̀ ni. gbogbo ohun tí wọ́n kìí ṣe wá sí gbogbo ohun tí wọ́n ti wá ṣe lójú ayé wọn pátá Ma qaddamu. lọ́rọ̀ Ọlọ́run tí wọ́n sọ àtúnṣe tí wọ́n ṣe sàárà tí wọ́n ṣe ájì tí wọ́n lọ umra tí wọ́n lọ mọ́kàndàmúnú. Wa atharahum. wà á sára àwọn ló bí fìdáwù. Allah. Atharahum. wà á sára àwọn òun ló bí fìdáwù. gbogbo ń tẹ́jọ́ òkú bá ti wọlé gbogbo ń tà ń bá wá ń ṣe fún ẹ ṣe rìsáàbù kan fún ni ẹ ṣàdúrà fún ni ẹ ṣe sàárà fún ni ẹ ṣe nǹkan kan fún ni wà á sára àwọn nìyẹn. Wa kulla shay'in ahsaynahu fi imamin mubin. Dàmọ́láhu ayàtẹ̀wò. nítorí tíkú bá ti dé ẹ dákẹ́ ẹ ṣe sùúrù ẹ ṣe wá sí èmi sẹ́nà àṣàrù ti yanjú tó pọ̀ tíkú bá ti dé èèyàn ti dọ̀lẹ́ ikú wá dé àwa dọ̀lẹ́ àwọn Jáfàr ńgbà tí ọkú ọlọ́run tó pẹ́ ti dọ̀lẹ́ wọn ò ní rójú à ń ṣe jẹ fàlejò mọ́ wọn ò ní rójú à ń ṣe kankan mọ́ ànábì wa sọ yí pé. Isna'u ta'amali ali Jáfàrí. ànábì ní Jáfàrí tó kù yìí ẹ bá ń ṣe ń jẹ lọ fáwọn ará ilé rẹ o. wí. Asabahum ma yahummuhu. ànábì ní pé asabahum ma yahummuhu. ànábì ní tó ti bá wọn tí bá yàn tí ó tó yàn gẹ́ ó ti bá wọn kò ní jẹ́ àwọn orójútù kankan mọ́ ẹ bá ń ṣe ń jẹ lọ síbẹ̀ fún wọn kó máa fún àwọn àlejò wọn lóúnjẹ kó sì máa jẹ́ fìdáhù fún Allahu yarhamu. Allahu yukrimu. Allahu yab'asu fi ahsani suwari. Allahu yarhamu. Allahu yukrimu. Allahu yab'asu fi ahsani suwari. Allahu yarhamu. Allahu yukrimu. Allahu yab'asu fi ahsani suwari. ẹ wá bá wí lápapọ̀ ẹni tí ọba amálábà gbé kẹ́ bàbá fún wa. Olúwa kẹ́ bàbá fún wa. Olúwa kẹ́ bàbá fún wa. Olúwa kẹ́ bàbá fún wa. Fi bàbá sàlìjánà kẹ́ bàbá fún wa. Olúwa Foríjì wá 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 fún wa. Fi bàbá sàlìjánà foríjì wá fún wa. ọlọ́run bá yọ́nú sí wọn. Ọlọ́run bá yọ́nú sí wọn. ọlọ́run bá
foríjì Bá wọn. foríjì wọn. Ọlọ́run gbà wọ́n lẹ́rú. Ọlọ́run gbà wọ́n lẹ́rú. Má bẹ̀yìn wọn jẹ́ o. Má bẹ̀yìn wọn jẹ́. Má bẹ̀yìn wọn jẹ́ o. Má bẹ̀yìn wọn jẹ́. Olúwaláwo pẹ̀lú bísímìlá. kálukó ṣe kọ́dà pẹ̀lú ìfarabalẹ̀ àbámu ìdí náà ní Àjàní Bello. Gbogbo àwọn ọmọ bàbá Gbogbo pátá. àwọn pátápátá. Ní bíbí. níbí Àtàràbí. Àtàràbí. Àtẹnubí. Àtẹnubí. Àfàwà àpọ́nlé ànábì. àbáwọ̀ àpálẹ̀ ànábì. Iná àtẹ̀yìnà. iná àtẹ̀yìnà àtẹ̀yìnà. gbogbo yìí pátá lápapọ̀. Àfàwà bàbá Akéwùgbà Góòdì. Bàbá Akéwùgbà Góòdì. Ra'isul Ittihad. Ra'isul Ìyá Ittihad. gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe sìtò bàbá. Káàdì gbogbo ẹja yìí ṣètò bàbá. Ọ̀fìdé rẹ̀ ṣe iná àtẹ̀yìnà. Iná àtẹ̀yìnà. Alfilani. Alfulani. Ọlọ́kọ̀ kára dáadáa. Ọlọ́kọ̀ kára dáadáa. Iná àtẹ̀yìnà. Iná àtẹ̀yìnà. Gọ́fìnà wa l'Ékòó. Gómìnà wa l'Ékòó. Gọ́fìnà wa l'Ọ́yọ́. Gómìnà wa l'Ọ́yọ́. Bàbá wa àgbà pírẹ́sidẹ̀ntì wa Bàbá wa àgbà Tinubu. pírẹ́sidẹ̀ntì wa Bọ́lá Ahmed Tinubu. Tinubu. Ọlọ́run bá fi sọ gbogbo wa. Ọlọ́run bá fi sọ gbogbo wa. Amartana bidu'aika wa Àmín. hattana bihijabatika wa Àmín. Gómìnà wa da'awnaka Kwara kama gómìnà wa lọ́sùn Àmín. Ya Jalali wal Ikrami. Àmín. Alfa wa Àmín. Sheikh Abdullahi. Bàbá Ṣé Abdullah. Ṣé Abdullahi. Ọlọ́lọ́mẹrú ẹ̀. Ọlọ́mẹrú ẹ̀. Sanusewu. Sanusewu Láti náà Ìlọrin. subhana rabbika rabbil Ìṣẹ́jú izzati àwọn amma yasifun. yasifun.